ó ti dójú ẹ̀ báyìí o. Àwọn báńdíìtì ya wọ ìlú Ìbàdàn láwọn agbègbè kan. Ẹ wo àwọn agbègbè wo nílùú Ìbàdàn ni àwọn báńdíìtì yìí wà gangan, nítorí pé gbogbo àwọn ará àdúgbò yìí ni wọ́n ti ń pariwo síta o wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ń rí àwọn arákùnrin kan o tí wọ́n gbébọn lọ́wọ́ tó sì jẹ́ pé èdè tí wọ́n ń sọ kò yé àwọn. Èyí ló fa awuyewuye tí àwọn èèyàn fi ń kígbe sí gọ́vnà Ṣèyí Mákindé báyìí o wípé ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́ báyìí o, ìyẹn láyé àtijọ́ pé ó ti wá di ó ń bọ̀ ojú là á mú tó. Ẹ̀yin tèmi, àdúgbò wo gangan nílùú Ìbàdàn làwọn báńdíìtì yìí wà? Ẹ wò, kò ń ṣàdúgbò kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Inú fídíò yìí náà lẹ ti máa gbọ́ gbogbo àwọn àdúgbò tán láwọn báńdíìtì yìí wà, kí gọ́ọ̀mẹ̀ntì ìyẹn ìjọba Ṣèyí Mákindé kó tètè tara ṣàṣà, àti wípé wọ́n ní lójoojúmọ́ báyìí ni àwọn èèyàn lóríṣiríṣi ni wọ́n máa ń tẹ̀lé tírélà wọnú ìlú Ìbàdàn, pé níṣe ni wọ́n máa ń kún sínú tírélà lójoojúmọ́. Táwọn arákùnrin bá dẹ̀ ti wọ ìlú Ìbàdàn, ẹ kàn máa rí wípé wọ́n kàn disappear sí oríṣiríṣi ibi. Ṣùgbọ́n eléyìí tó wá ṣe ni ní kàyéfì jù ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn ni wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ń rí àwọn ènìyàn tí wọ́n ń gbébọn lọ́wọ́, tí ó sì jẹ́ pé àwọn ará àdúgbò wọn ò gbédè wọn. Eléyìí ló mú kí wọ́n fi gbé ta o. Ọ̀pọ̀lọpọ̀ gan náà la tún gbọ́ pé wọ́n tiẹ̀ ti sá kúrò ládùúgbò wọn, níbi tí wọ́n ti ń rí àwọn ọkùnrin tí wọ́n gbé ìbọn lọ́wọ́ tí àwọn èèyàn kò sì gbọ́ èdè wọn. Ó yá, nínú fídíò yìí ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àdúgbò tí wọ́n sọ pé wọ́n ti ń rí àwọn arákùnrin yìí. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe wá ń wo fídíò, ẹ bá mi kílìkì lórí subscribe tó wà nísàlẹ̀ yẹn, ọwọ́ yín tẹ́ fi ń kílìkì lórí subscribe yẹn. Mo gbàdúrà fún yín ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sin. Tell you something, we have the mafias that are controlling this country. Oh my God. Principalities and spiritual wickedness in high places. èmi ò níye sọ o, mo sọ níjó ni o, mo ní Gumi tó wá yìí ẹjẹ́ wo ọ̀sẹ̀ méjì tí Gumi bá lọ tán, kò ìpọ́sẹ̀ kan tí wọ́n ti ń ráwọn èèyàn káàkiri ládùúgbò báyìí o. àwọn kan náà gbé Gumi wá. èmi ò all this Gumi tó wá yìí nítumọ̀ púpọ̀ o. àwọn kan ló ní gbé àwọn kan ní fọ́nkàdì Gumi ẹ lọ wà wọn náà. ẹ kọ́ mú àwọn bàbá àṣàlẹ̀ wọn ẹgbẹ́ wọn lẹ̀, no matter how mighty you are, wọn lè mention orúkọ wọn. àwọn náà àwọn ìjọba làwọn náà. that is it, the government. oh get I don't understand. ìjọba làwọn tó sponsor wọn, àwọn tó wà níjọba tán lágbára ni. tàbá dẹ̀ mú wọn ó lè bà pátì jẹ́. àṣìbẹ́ kí pátì ó bàjẹ́. àṣìbẹ́ kí pátì bàjẹ́. ni thirty dọwọ́ 6 o'clock iṣẹ́ ìjàmbá fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o. ìyẹn we need to be careful. another one gan wọn náà ń lo chemical látọjú window tọ́nà fi sínú ilé. yeah, wọ́n lò ní Kwara, ó wà lára nǹkan tó náà wọ́n fi operate. of recent ẹnìkan pè ní bóyá jẹta, wọ́n ní pé àwọn kẹ́fì àwọn tó gbébọn lọ́wọ́ láwọn eré àkànní Ìbàdàn. That one is enough evidence láti send the fear into the spine of everybody. I think they mentioned somewhere like Ajia nínú nǹkan tó send. àwọn kan náà tún pè tán ní àwọn gbọ́ fìrìfìrì àwọn Pagun. ní Pagun. ẹlẹ́yẹlé. láàárọ̀ when I was coming somebody called me pé òun ò mú lérè o, páwọn àwọn aládùúgbò gan rí wọn gbébọn lọ́wọ́ láìsí pé ń dẹ̀gbẹ́. wọ́n dá àwọn ògbọ́ language tán sọ within Ìbàdàn, and kálukú ló dẹ̀ èmi ò rò bí treat ok emergency meeting táwọn gómìnà ṣe ń jọ ní lórí security iṣẹ́ wo la ṣe bá gbọ́ nǹkan táwọn Ondo Àmọ̀tẹ́kùn ṣe báyìí from pillar to post láti boundary kan sí kan ní Èkìtì boundary Ẹdó boundary wọn kò tẹ́dẹ̀rẹ̀ ò bá ti jọmọ́ nǹkan tí mò ń sọ jáde lẹ́nu yìí pàṣàlàyé bọ́ sí wa Ogun State náà. kò ní dààmú ìwà ọmọkùnrin àmì tó pa lórí. because Ogun State náà sọ sí bẹ́ẹ̀ bá wọlé ẹ lọ register Ondo àwọn Ondo ṣiṣẹ́ kí ló wá sí ti wá ń bí Ìbàdàn ò tí èmi ò tí rí gbèsè ó yẹ kí gómìnà ti gbé gbèsè báyìí lórí ọ̀rọ̀ gbogbo boundary báyìí. Bandits will not end as long as people come into Ibadan with trailers, loaded trailers with foreigners. As long as people have no business here, they are allowed to stay. tẹ bá máa wọlé àṣà ti dárúkọ lónìí ó wà ń bẹ̀ yẹn náà. bóòdù Ìbàdàn ti fẹ́ safe. wọ́n jẹ́ pé trailer lọ́kàáyé trailer tó máa gbà wóró kan tó máa gbòjọ́ kọjá lónìí táwọn èèyàn máa kún orí ẹ̀ tí wọ́n bá àlùbọ́sà àtàtà àti mọ̀lú wọlé. àwọn géńdé ọlọ́run wọ́n ní permanent address. kò sí wọn dẹ̀ níṣẹ́ kan tó ń bọ̀ àṣe and they are camping them. igbó dẹ̀ pọ̀ igbó pọ̀ ń bàdàn bí gan. bóyá interest ló dẹ̀ fàṣà
because a lot of people doesn't want wọn fẹ́ offend àwọn èèyàn àwọn alágbára. wọ́n dẹ̀ gbọ́dọ̀ offend báyìí because ẹ bá àwọn àdúgbò tó ń darúkọ pé àwọn ti ń kẹ́ bí àwọn yẹn ń sìn. má jẹ́ ń sọ̀rọ̀. ṣé wọ́n ń darúkọ. èmi ò lè fara àtàjọ ara lé mi. àwọn èèyàn ṣé báwọn èèyàn ń pè tán sọ pé àwọn kẹ́fì wọ́n bí báyìí àwọn kẹ́fì wọ́n bí báyìí gbogbo orun tó dẹ̀ ń kẹ́fì yẹn. first day kọ̀ṣẹ́ ni pé ẹ jẹ́ kí emergency kọ́kọ́ ẹ pé kó wà nobody no foreigner comes into town without a purpose. number two àwọn foreigner tó ti wà bí indigenization tí ò ṣe indigenous ó yẹ ká bẹ̀rẹ̀ sí forúkọ lẹ̀ ká máa tẹ́kì. ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa nàìjíríà NUT wọ́n lẹ́rù ń bà wọ́n ẹ̀mí àwọn olùkọ́ òde ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ òde pẹ̀lú bí nǹkan ti wá ń lọ yìí o ó ṣeé ṣe o káwo ní kí gbogbo àwọn olùkọ́ pátá kí wọ́n gbélé wọn kọ́ mọ́ lọ ilé ẹ̀kọ́ mọ́. nationwide. bẹ́ẹ̀ni NUT ló ń dúnkokò bẹ́ẹ̀ báwọn ó withdraw àwọn olùkọ́ kúrò ní àwọn yàrá àkàwé lórí ọ̀rọ̀ kọlù gbọmọgbọmọ yìí ó ti ń pọ̀ jù. sọ pé nàìjíríà ti fẹ́ di failed state nù. I don't understand. The entire secondary school all over Nigeria including primary school. ẹ̀rù ń bà wọ́n ni. so wọ́n á ní kí gbogbo àwọn teacher tó bá ti withdraw teacher ìtumọ̀ ẹni pé wọ́n ní àwọn. mò ń sọ ní pé tó bá ti lè gbé gbèsè yẹn so gbogbo teacher wà nulẹ̀ tí wọ́n bá dẹ̀ sí teacher kò sí student fẹ́ lọ sí school. no ó ti le jù o mi sọ gbogbo nǹkan tí wọ́n sọ jáde wọ́n correct because ẹ rí i pé wọ́n dójúlé schools wọ́n kó àwọn èèyàn ní wọ́n kó students in school kò dẹ̀ sóbi tí ó fẹ́ fọmọ ẹ̀ta fàlà lóòótọ́ o ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó tètè gbé gbèsè lórí àárín yẹn o lórí ọ̀rọ̀ insecurity o èmi dẹ̀ wò yí pé ara gbèsè tó yẹ kán gbé ni pé alẹ́ ní tẹ́ ẹ bá gbámú kò nídìí kẹ́ ẹ pardon ẹ ṣe dájọ́ ojú ẹsẹ̀ fún tí wọ́n bá lè mọ ṣerú nǹkan bẹ́ẹ̀ ẹ̀rù ó bà àwọn èèyàn ṣùgbọ́n lè tí wọ́n wá tẹ̀ ń fọwọ́ ra wọn lórí tẹ̀ sọ pé mú wọn lọ sẹ́wọ̀n kò sí nǹkan kan tí ó ṣe now wọ́n kóyàn nínú chọ́ọ̀chì ní Kwara wọ́n tún ti jí àwọn míì o àṣàtàná o wọ́n kóyàn ẹ gba àwọn èèyàn yẹn padà àwọn tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn kílẹ̀ nìkan ṣe wọ́n ṣe anything àpò ó bẹ́tà kún o bóyá kí NUT kú ń tán sọ yẹn bóyá ká kúkú ṣe. ká má ṣe o ẹ mọ̀ túmọ̀ ẹ ní Boko Haram ti succeed. These people are just vampires. Boko Haram ti succeed. Kí ni aim wọn ni pé to shut down education completely. So tó bá ti shut it down, Boko Haram has succeeded. Which means they are having a field day. So if government should do it, ó fi hàn pé government wà lára wọn. So what do we need to do? Is to defy their threat and damn the consequences of what is going to happen. Annihilation ni mo sọ fún yín pé vampire àwọn tó mọ̀ mu ẹ̀jẹ̀ àwọn náà pè vampire. Vampires are not supposed to live among human beings. You excommunicate, you exterminate them. When you see people that have this vampire tendency, ṣé nǹkan tí mo sọ fún yín, you treat them like an animal. But what do we do? How do we treat them? We treat them with kid clubs. Femi Soni is a great. You see, Femi just told us that schools are 30 years. Ṣé nǹkan tí mo sọ fún yín? And when he was saying, ìjọba gangan lọ́wọ́ nu ní tó ṣẹlẹ̀, àwọn wo ni ìjọba? It's not that they are talking about the president or they are talking about anybody. They are talking about the institution of government. Within the institution of government, to make government. Judiciary is part of government. Legislators are part of government. So what makes the government within the confines of government? So colonial judiciary only 20 years. What the instruction pé ẹ fún wọn lẹ́ni o. Somebody must have called. Ìbáwọn kan ló pe àwọn tó wà ní Kẹ́bí tó pe àwọn military wípé kán kúrò níbi tó ti ń ṣọ́ àwọn ọmọ ní 1 a.m. Then they attack wọn ní 4 a.m. Somebody gave that order till now wọn ti sọ tó give on the order. ẹni tó give order yẹn kí ló dé tí wọn ò tí ì gbé ẹni yẹn dì sí. till now they have not spoken torí pa àwọn alágbára tó wà ń di ọ̀rọ̀ yìí ni. Let me tell you something, we have the mafias that are controlling this country. Oh my God. Principalities and spiritual wickedness in high places. Àwọn agbára ẹ̀mí òkùnkùn tó wà lójú ọ̀run gbogbo ọ̀nà they control their affairs. bó la ṣe wá fẹ́ kúrò nù bí ta wà. Àgbẹ̀ gbogbo àmọ́ra náà wọ̀ ni
ìhámọ́ra tá a fẹ́ gbé wọ̀ is to ensure number one àwọn tó represent wa if you don't have result don't come back home. ẹ kú déédéé wòye ẹ̀yin èèyàn wa nílé orúkọ tèmi kò yí padà Goldworm tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá ìjẹ̀bú náà ni ní iléeṣẹ́ Goldworm ìyá ìjẹ̀bú ewé àti egbò la fi ń gbé egbògi oríṣiríṣi jáde fún ìmúláradá àwọn èèyàn ìṣòro bíi arthritis ó kó oríṣiríṣi rheumatoid arthritis osteoarthritis sciatic arthritis bó ṣe ń ṣe nílé ìyàtọ̀ síra ẹlòmíì á máa nírora láti bàdí títí dẹ́sẹ̀ ẹlòmíì orúnkún ló ti máa nírora yìí ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ ló máa wú kò ní lè fọ́ọ̀dì ọmọ ọwọ́ ẹ̀ báyìí ẹlòmíì ọrùn ọwọ́ gbogbo ibi tó bá ti ń jẹ́ ríkèríkè nínú ara ló ti máa ń jẹ ni ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀ tàbí bẹ̀rẹ̀ kírun ìṣòro yìí tó bá ti dé ó ti dé náà nìyẹn ṣùgbọ́n ewé àti bò ó wà láti bá àbójútó nílé iṣẹ́ wa bákan náà ni àwọn èèyàn tó ní ìṣòro yìí tí à ń pè ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ní hepatitis ìṣòro yìí tó bá ti dé bá ni ó lè fà kínú máa wú ó lè fà kójú máa yẹ́lò ó lè fà kára máa wó ni gbogbo ọ̀nà tó bá gbà dé ẹ yọjú sílé Goldworm ìyá ìjẹ̀bú tàbí kẹkàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó ń rò ní abẹ́ kìíní tí ẹ bá ṣọ́ra tí ìṣòro hepatitis bá pẹ́ ẹ mọ̀ pé oríṣiríṣi ìṣòro ló lè dé bá ẹ̀yà ara wa tí à ń pè ní liver èèyàn lè ní liver cirrhosis ó lè ní ìṣòro inú ẹ̀dọ̀ míì tó lè fa ìdààmú fún ẹ kàn sí iléeṣẹ́ Goldworm bákan náà ni prostate enlargement yìí àwọn ọkùnrin ló máa ń sábà ní ọkùnrin tó lé láti ọmọ 40 ọdún lọ sókè ló máa ń ní prostate enlargement ó lè fà á kéèyàn máa tọ̀ léra wọn ó lè fà á kélòmíì kò má rí tọ̀tọ̀ àmì méjì tó máa ń mú wá nìyẹn ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́ tó bá ṣe níbẹ̀ kàn sí iléeṣẹ́ Goldworm ìyá ìjẹ̀bú bákan náà àwọn obìnrin míì náà lè máa tọ̀ léra ó jẹ́ pé ohun tó fa ìtọ̀ léra wọn bladder weakness ni àbí bladder infection àwọn míì kan tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́ kàn sí iléeṣẹ́ Goldworm bákan náà ni àwọn ọkùnrin tó ní ìpèníjà nínú ilé tó jẹ́ pé nígbà tó yẹ kán ṣe ojúṣe wọn nínú ilé pépà náà máa ń kà ẹ gbé pépà sílẹ̀ ẹ ṣe ojúṣe yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ ẹ kàn sí iléeṣẹ́ Goldworm ìyá ìjẹ̀bú bóyá weak erection lẹ́ni ni àbí premature ejaculation ẹ kàn sí wa ewé àti egbò wà láti bá yín tún ara yín yẹn ṣe oríṣiríṣi ìṣòro ló lè máa dà wá láàmú bí ìfúnpá gíga bí ṣúgà pọ̀ ẹlòmíì ara títa ni tí gbogbo ara máa ta tó lè jẹ́ damage nerves ẹ kàn sí iléeṣẹ́ wa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08033034777 08033034777 ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí ó yẹ ẹ wà ní US ni ẹ wà ní Canada ni ẹ wà ní UK ni Germany ni wherever you are gbogbo ibẹ̀ ló gbogbo wa máa ń dé àlàáfíà lójú o. because we sent you mo tó ń pè ní mandate ni with the first state and swear gbogbo wọn pátápátá àtàwọn governors àti president gbogbo wọn is to protect lives and property. ètò tó jẹjẹ rẹ nìyẹn. jẹjẹjẹ ìgbà àwọn dàbò bẹ̀mí àti dúkìá wọn bẹ̀mí àti dúkìá ti ń ṣòfò wọn fi kí wọn kájú òṣùwọ̀n. nígbà táwọn yẹn sọ̀rọ̀ níbẹ̀ wọ́n ní ká fún wọn lówó tó pọ̀ ẹjọ́ sí wọn gbówó ni ìjọ òun náà bèèrè lọ́wọ́ pé kí náà fi security vote ṣe. How many governors has come out to tell you what to do with their security votes? Are we secured with all security votes? You see, some people are bereft of ideas. Even want to Southwest, even want to try Thunder, Amotekun Sile, with people, bless their memory, Akeredolu and the governor of Oyo State, that champion it. They try to do their best, but their best is not enough. Because their best they still need to do more. Are you getting what I'm saying? So, around school, to me, somebody close it down. I know Femi justify closing it down to our parents, but somebody close it down. What is an exhibition, an expression of fear. You're not getting it. It's an expression of fear. Ẹ̀rù ni. Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fẹ́ẹ̀lì láti ṣe nǹkan tí nǹkan ṣe. When the three arms of government could not do what is expected of them, ṣé parents ní wà forí fa? Now, of recent ẹnìkan pè ní bóyá jẹta wọ́n ní pé àwọn kẹ́fì àwọn tó gbébọn lọ́wọ́ láwọn eré àkànní Ìbàdàn. That one is enough evidence láti send the fear into the spine of everybody. I think they mentioned somewhere like Ajia nínú nǹkan tó send. Àwọn kan náà tún pè tán ní àwọn gbọ́ fìrìfìrì àwọn Pagun. Láàárọ̀ when I was coming somebody called me pé òun ò mú lérè o páwọn ará àwọn aládùúgbò gan rí wọn
gbébọn lọ́wọ́ láì ṣe pé ń dẹ̀gbẹ́ wọ́n dá àwọn ògbọ́ language tán sọ within Ìbàdàn and kálukú ló dẹ̀ èmi ò rò bí treat ok emergency meeting táwọn gómìnà ṣe ń jọ ní lórí security iṣẹ́ wo la ṣe bá gbọ́ nǹkan táwọn Ondo Àmọ̀tẹ́kùn ṣe báyìí from pillar to post láti boundary kan sí kan ní Èkìtì boundary Ẹdó boundary wọn kò tẹ́dẹ̀rẹ̀ ò bá ti jọmọ́ nǹkan tí mò ń sọ jáde lẹ́nu yìí pàṣàlàyé bọ́ sí wa Ogun State náà. kò ní dààmú ìwà ọmọkùnrin àmì tó pa lórí. because Ogun State náà sọ sí bẹ́ẹ̀ bá wọlé ẹ lọ register Ondo àwọn Ondo ń ṣiṣẹ́ kí ló wá ṣe ti wá ń bí Ìbàdàn ò tí èmi ò tí rí gbèsè ó yẹ kí gómìnà ti gbé gbèsè báyìí lórí ọ̀rọ̀ gbogbo boundary báyìí. Bandits will not end as long as people come into Ibadan with trailers, loaded trailers with foreigners. As long as people have no business here, they are allowed to stay. Tẹ́ bá máa wọlé àṣà ti dárúkọ lónìí ó wà ń bẹ̀ yẹn náà. bóòdù Ìbàdàn ti fẹ́ safe. n kò jẹ́ pé trailer lọ́kàn yìí trailer tó máa gbà wọ́n kan tó máa gbòjọ́ kọjá lónìí táwọn èèyàn máa kún orí ẹ̀ tí wọ́n bá àlùbọ́sà àtàtà àti mọ̀lú wọlé. àwọn géńdé ọlọ́run wọn ní permanent address. kò sí wọn dẹ̀ níṣẹ́ kan tó ń bọ̀ wọn dẹ̀ níṣẹ́ kan tó ń bọ̀ àṣe and they are camping them. igbó dẹ̀ pọ̀ igbó pọ̀ ń bàdàn bí gan. anyway bóyá interest ló dé fàṣà because a lot of people doesn't want wọn fẹ́ offend àwọn èèyàn àwọn alágbára. wọ́n dẹ̀ gbọ́dọ̀ offend báyìí because ẹ bá máa àwọn àdúgbò tó ń darúkọ pé àwọn tí ń kẹ́fì àwọn yẹn ń sìn. má jẹ́ ń sọ̀rọ̀. ṣé wọ́n ń darúkọ. èmi ò lè fara àtàjọ ara lé mi. àwọn èèyàn ṣé báwọn èèyàn ń pè tán sọ pé àwọn kẹ́fì wọ́n bí báyìí àwọn kẹ́fì wọ́n bí báyìí gbogbo orun tó dẹ̀ ń kẹ́fì yẹn. fọ́ọ̀sì dẹ́kọ̀ṣẹ́ ni pé ẹ jẹ́ kí emergency kọ́kọ́ ẹ pé. kó wà no foreigner comes into town without a purpose. number two àwọn foreigner tó ti wà bíi indigenization tí ò ṣe indigenous ó yẹ kọ́ bẹ̀rẹ̀ sí forúkọ lẹ̀ kọ́ mọ tẹ́kì. irú ẹ̀ ní Ogun State ti ṣe ń sìn náà. data wẹ̀ aṣọ pé kí n ṣe fáwọn ọlọ́kadà gbogbo àwọn ọlọ́kadà yẹn tó jẹ́ kíní ìkọ́ gbé mi dánwò tí mo ní kó gbé mi dé ọ́fíìsì ó dẹ̀ dé bẹ́ẹ̀ tán mo tọ́jà 200 naira dèrè máa ń gbé mi láti Mọ́kọ́lá tẹ́lẹ̀ nígbà yẹn ló ní 1000 ó gbà láti Mọ́kọ́lá dé secretariat àmúnikílódé 500 ṣé kò wọ́n ni. ṣé mo ní 500 ṣé wà ókè náà ó ní 1000 ní òun ò lè gbà láti Mọ́kọ́lá the next tó máa ṣe ni pé èmi ò jọ ìwọ lójú mi mọ bí túgbó Yorùbá èmi ò jọ ìwọ lójú. irú nǹkan táwọn Ondo ń ṣe nìyẹn. èmi ò jọ ìwọ lójú o. tẹ bá ti tí Yorùbá ti straight dáadáa tó láìsí. èmi lè ṣe ìwọ lè ṣe o. tí Yorùbá yín wọn bá ti ṣe báyìí. àwọn kan ní àmì ẹ̀rọ ọlọ́kadà ṣe tíọ̀tẹ̀ gbogbo náà dẹ̀ ń wò. this what happen in Akure na ní garage tí nǹkan fi ọ̀bẹ lé ọmọ Yorùbá tí tó fi kún ní nǹkan àwọn èèyàn ń wò rẹ̀ ni èmi ò ṣe ìwọlé ṣe ìwọ lè ṣe èmi lè ṣe ayé tí ẹ̀rọ yóò bàjẹ́ níbí lónìí ìwọ ṣe ta ní lè ṣe gbogbo ẹni tó bá ti ń sọ gbogbo ẹni tó ń sọ ni mo yọ 1000 gbogbo ẹni tó bá ti ń sọ èmi kò lè jẹ́ kí ènìyàn kankan kó ṣe èmi lè ṣe o. gbogbo ẹni tó bá ti ń sọ ọ̀rọ̀ èdè bẹ́ẹ̀ yẹn kán padà sádùúgbò wọn tẹ́ bá ti gbọ́ tí ò bá ti kò í ṣe pé eléyìí kì í sọ̀tẹ̀. àwọn ọ̀kadà ṣe di èmi ò ṣe ìwọlé ṣe o. ẹ jẹ́ káwọn ọ̀kadà yín káwọn ènìyàn gbọ́ bẹ́ẹ̀ ẹnìkan múra àfọ̀bẹ́sẹ́gbẹ̀ àfọ̀bẹ́sẹ́yìn àfọ̀bẹ́sítan ani báwọn ti múra yẹn bẹ́ẹ̀ni bá fọ̀ bẹ́ẹ̀ sẹ́sẹ́ any dangerous weapon. we are living in a dangerous time now. you dress the way we dress here tó bá dé robe. tàbí kó padà sọ́dọ̀ rẹ̀ kó lọ padà síbẹ̀ tó o bá lè múra bá ti múra bì lọ múra bẹ́ẹ̀ tí múra bì. gbogbo ẹ̀jẹ̀ bá ti tó bá ti ṣe èmi ó fi èmi tí Yorùbá ọba kankan ló kó padà sọ́dọ̀ rẹ̀ for the meantime. ṣé suya ló fẹ́ gé ni. I don't know. wọ́n ní ó dàbí ẹni pé ìpínlẹ̀ Ondo nìkan làmọ̀tẹ́kùn ti ń ṣiṣẹ́ wọ́n tẹ́ bá rí wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bí bóyá wọ́n wà lóde bóyá wọ́n flex inú mọ́tò tán kó lé wọn lọ́wọ́. no ẹnìkan sọ pé wọ́n máa ń lò wọ́n níbi pàtí wọ́n máa ń bá wọ́n máa ha oúnjẹ káàkiri. ah my lord. gbogbo àwọn area tí wọ́n dárúkọ yẹn ó yẹ káwọn àmọ̀tẹ́kùn lọ gbowó area yẹn kán lọ dúró síbẹ̀ pàápàá. àmọ̀tẹ́kùn lè kojú bandit ni nígbà tí a bá kó bọ̀ tùkẹ̀tùkẹ̀ fún àmọ̀tẹ́kùn. ibo làwọn there should be legislation to harm them. bọ̀ ń làwọn tó mo mọ̀ bẹ́ẹ̀ ni ẹ kò lé àwọn èèyàn lọ́wọ́ ẹni ká lọ kojú AK-49 AK-47. bẹ́ẹ̀ ni aṣọ bẹ́ẹ̀ káwọn náà múra sí náà. ó jẹ́ ògá àbọ̀ dúró náà what are you talking about? ó dá ballistic missile dúró dàbọ̀ kàkàkàkà dúró ẹ wá kó bọ̀ tó fi ń pè kété tó fi ń pè tu ẹ wá. do irú nǹkan tí federal government tó sọ pé wọ́n máa ṣe security surveillance tí wọ́n fáwọn air force officers sìn láti máa kóńbù forest ara ọ̀nà tó tún lè gba help wà nìyẹn state yẹn kan ní drone
káwọn náà máa lọ káàkiri ọmọ kọ security kìíní. wọ́n lọ yá àwọn kan yá náà I don't know. wọ́n ti fún list láàárọ̀ yìí náà. àwọn aráàlú ni wọ́n kàn wọ́n sọ oríṣiríṣi pé àwọn rí àwọn èèyàn ká. wọ́n rí wọn àlẹ́ àwọn aráàlú bá ti rí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ gbé nọ́mbà emergency number síta. that is it tí wọ́n lè pè. The governor of Oyo State must have nǹkan pè ní helicopter surveillance not only drones helicopter tó máa lọ tó máa lọ káwọn pè àwọn ground troops pé ẹ mọ̀ lọ bí báwo helicopter ní kankan ṣe bẹ́ẹ̀ ẹ̀yin lẹ sọ fáwọn àlùpẹ́ when you see something say something wọ́n dẹ̀ ti sọ́ọ̀sì wọ́n ti sọ àwọn àdúgbò kan tí wọ́n. àwọn nọ́mbà tí wọ́n fi máa say something ẹ bá wa jù táwọn. it is true or false. ìjọba àkàrà yọ. alarm is alarm. àwọn èèyàn ti sọ̀rọ̀ jáde àti nǹkan báyìí. àwọn olóman drones ọmọ tó fọ́ ni wọ́n ṣe àwọn kámẹ́rà kan sí géètì nǹkan yẹn dọ̀mí lásán ni wọ́n níbo ni wọ́n ti ń kọ̀ọ̀tún àwọn kámẹ́rà yẹn nothing they are just dummies. drain pipes. wọ́n níbi tó ti ń wò ni. wọ́n wò ó ti wò ó. àtọlọ́pàá o àti state government. government. honourable speaker no I don't honourable ẹjọ ẹ sọ fún mi pé wọ́n níbi tí wọ́n ti ń wò. lọ́jọ́ kan pè tàbá ń wò tán bá ibi tó ti ń wò kán mú àwọn control room tó ti ń wò àwọn kámẹ́rà yẹn. àtọlọ́pàá o àti state government kò fi nọ́mbà síta fáwọn èèyàn sìn tán lè pè tán bá ti ń kẹ́fì wọn. ṣé báwo ni wọ́n pè wọ́n láàárọ̀ yìí. torí rìpọ́ọ̀tì àti kọ́mẹ̀ntì pé ara àwọn ìkan níbi kan ara àwọn ìkan níbi kan ó ti pọ̀ jù láàárọ̀ yìí. báwọn èèyàn wọ́n sọ jáde yìí mo mọ̀ pé mẹ́sàn-án lórí ọ̀rọ̀ area surveillance tẹ̀sọ́ lẹ́ẹ̀kan ààrẹ orílẹ̀-èdè wa nàìjíríà ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí mọ survey gbogbo àwọn ogbó tí ń bẹ ní Kwara Niger Kebbi. That's not the solution for goodness sake. Who is coordinating it? Each state must have adequate. Kò ṣe pé helicopter kan lẹ́mọ̀ fi survey káàkiri. Each state must be able to be well equipped pẹ̀lú drones àti surveillance helicopters not helicopter kan. Gbogbo security vote kí ló fi ṣe ẹnà lórí infrastructures ẹnà lórí technology ẹni control room 24/7 tí o ṣe àwọn alábọ̀dé lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ àwọn sympathizers Boko Haram sympathizers. So let each state now begin their security apparatus, put it on ground. Àwọn kó trailer wọlé báyìí àwọn kan wà bá pẹ̀lú rodo àwọn 50 ó wà ní mọ́tò rodo wọ́n dẹ̀ kó wọlé wọ́n dẹ̀ mọ́já wọn lẹ̀ àwọn kó tẹ̀lé mọ́ lù àwọn mọ́já wọn lẹ̀ àwọn kó tẹ̀lé alùbọ́sà àwọn mọ́já wọn lẹ̀ and you know wọ́n dẹ̀ kó ọ̀kadà sára mọ́tò ẹ̀ báyìí wọ́n kó ọ̀kadà sára ẹ̀ báyìí. wọ́n dẹ̀ bí ní àwọn kan ní ó rọ̀ ọ̀kadà fún wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí gọ́ ọ̀kadà kiri wọ́n dẹ̀ àwọn ọmọ ogun wọn ọmọ ogun wọ́n fi ń sọ fún gbogbo kiri àánú wa ń ṣe wá o. kò yẹ kó jẹ́ Kwara kìíní nìkan. ẹgbẹ́dá yà taking control ẹgbẹ́dá taking control fún olóòlì ẹ. wọ́n ti gba gbogbo bẹ́ẹ̀ o. ẹgbẹ́ lẹ́yìn tẹ̀sẹ̀ gbé. wọ́n ti gba gbogbo bẹ́ẹ̀ o. wọ́n gbẹ̀gbẹ̀ lẹ́yìn. bó ní wọn ò gbà tán àwọn eré àwọn ò ti fẹ́ mẹ́ṣẹ̀ tán bá tán sí i wọ́n sọ débi there is a place called Arapaja. ọjọ́ tí mo lọ ní ọtọ́ ní wàá lọ jẹ sùnmù ní àti kọ́ra àdìlẹ̀ ẹ̀ bá pẹ̀lú sí. kọ́ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ò jẹ́ tètè gbé ibì kan wà tán ní wọ́n ń pè l'Arapaja tí wọ́n sọ pé wọ́n rí àwọn èèyàn níbi uncompleted building pẹ̀lú ìbọn tí wọ́n ṣe meeting láìsọ tẹ̀. wọ́n gbà wọ́n ni. wọ́n gbà wọ́n mèdè wọ́n gbédè wọn náà. no àwọn ará àdúgbò landlord lórí wọn náà. àwọn ará àdúgbò bẹ̀. yeah. I think the commander-in-chief of armed forces must come out with firm statements. Anybody go against terrorists and annihilate them. That's it. It's our Trump wants on here. Annihilate terrorists. No matter where they come from. ẹ mú wọn balẹ̀. Sọ pé ká annihilate Fulani ẹnìkan annihilate Yorùbá ẹnìkan annihilate Igbo. Ǹjẹ́ sọ ni pé annihilate exterminate criminals. èmi ò níye sọ o mo sọ níjó ni o mo ní Gumi tó wá yìí ẹjẹ́ àwọ̀ ọ̀sẹ̀ méjì tí Gumi bá lọ tán kò ìpọ́sẹ̀ kan tí wọ́n ti ń ráwọn èèyàn káàkiri ládùúgbò báyìí o. àwọn kan náà gbé Gumi wá. èmi ò all this Gumi tó wá yìí nítumọ̀ púpọ̀ o. àwọn kan ló ní gbé àwọn kan ní fọ́nkàdì Gumi ẹ̀ lọ́wọ́ àwọn náà. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló gbé Gumi wá. wọ́n nílò láti bá a ṣe nǹkan báyìí ni. ká gbé nọ́mbà jáde. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. láìláì ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lè dọ̀rú yẹn wò. à ń pè wọ́n ní báyìí. ní báyìí o wọ́n release nọ́mbà táwọn èèyàn lè pè sí àwọn èèyàn ń rí ọ̀pọ̀lọpọ̀ ń gbòòrò. pé àwọn rí àwọn èèyàn kan àwọn rá wọn kan bì kan àwọn rá wọn kan bì kan ẹ tètè bá wa ṣiṣẹ́ lórí àti pé kí wọn ó gbé ojú òpó kan jáde tàbí àwọn ikọ̀ elétò ààbò kan jáde pé ẹ̀yin ẹ wà fún eléyìí primary àfẹ̀mẹ̀tì tàbí fún ilé o tọ́ba ti ní wọ́n rí àwọn èèyàn kan bì kan ẹ lọ bẹ̀ kẹ́ ẹ lọ wádìí wò kí ibo náà ti ń bọ̀ tàná wá wá. alákíá ní airport bẹ́ẹ̀ nígbà tí fúlàní kan bá rẹ́ǹtì lé wọ́n ní rẹ́ǹtì àti rẹ́ǹtì lé o yẹn méjì tó ti di yẹn mẹ́wàá tó di yẹn 15 nulẹ̀ tẹ́yìn aládùúgbò dẹ́ ń wòran
tó bá dé tẹ̀dẹ̀ sọ fọ́ọ̀dù yá ti sí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. gbàtà wọn bẹ ṣé bẹ́ẹ̀ nìkan ló gba nínú wọn yìí. pẹ̀lú àwọn ọmọ yín ládùúgbò tó ń tì pẹ̀lú gbọ́ I'm not saying they should not rent they have the right to live anywhere. kí ni wàá ṣe wọ́n sá níṣẹ́ kan tán ṣàbíyàn kan déédéé gba lé ní tó bá ṣe pé àwọn tí láwí ló ń kówó lé ẹ lọ́pẹ́ lọ́mọ rẹ́ǹtì lé ẹmọ gbárin wọn kọ́ ẹni tẹ́ jí làárọ̀ kò ṣàgbàfọ̀ kò lóko kò lọ́n kankan wọ́n sì ń sanwó wọ́n dẹ̀ rẹ́ǹtì lé wọ́n dẹ̀ jókòó síbẹ̀ kẹ́kọ̀ọ́ béèrè kí lálọ́ gan béèrè iṣẹ́ wo lọ ń ṣe kọ̀ọ̀kan ní déédéé fún ọ nílé tó bá ṣe pé àwọn tá a ná sponsor wọn náà wọn kówó lé ẹ lọ́pẹ́ lọ́mọ rẹ́ǹtì lé ńkọ́. lórí ọ̀rọ̀ annihilation ẹ lọ́mọ rẹ́ǹtì lé kiri. honourable speaker lórí ọ̀rọ̀ pé kán mú wọn balẹ̀ ṣebí kán mú wọn balẹ̀ náà ni annihilation yẹn wọ́n ní iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀ wọ́n láwọn ò kàn lè lọ ju àdó olóró abúgbàmù síbi tí àwọn agbésùmọ̀mí yẹn wà wọ́n níṣẹ́ rí presently àwọn tí wọ́n ṣe ọṣẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí àwọn elétò ààbò ti mọ̀bí tán wà wọ́n mọ̀bí tán wà ṣùgbọ́n àwọn èèyàn kan wà lákàtà wọn àwọn civilian wà lọ́dọ̀ wọn tí wọ́n lọ bá. ẹ̀dùn nínú ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ ọ̀rọ̀ ọpọlọ wo ló wà ń bẹ báyìí. ọ̀rọ̀ ọpọlọ wà ń bẹ. no ibi tí ẹja wo statement civilian wà ń bẹ nítorí àlejò àdó olóró. conscious of complete truthfulness my goodness when making carefully constructed lies. wọ́n mọ òtítọ́ ṣùgbọ́n wọ́n pa irọ́ tó lágbára láti bo òtítọ́. àwọn tó kó yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yìn mọ̀ wọ́n. fully aware of the identities and locations of the then what have you done about responsible for recent mass abduction. But kí náà ṣe ń gbà tẹ́lẹ̀ mọ̀ wọ́n. wọ́n ní risk okay their operations were often constrained by the risk of collateral damage to civilians being held by the bandits. ṣe bí front page paper ti gbé láàárọ̀ kan tó ti kọ́ àwọn kan. ẹni collateral náà ẹ fẹ́ ṣe wọ́n dẹ̀ tún jáde bẹ́ẹ̀ wọ́n ló kọ́ wọ̀nyàn. ẹ sì fẹ́ ṣe collateral damage. and you cannot even operate them. jẹ́ sọ nǹkan fún ẹ my dear. sorry the issue of security. báwo la ṣe lè understand the tán sọ yìí. ẹni mo fi ní sọpọ lọ́wọ́ àmbẹ. wọ́n tán sọ ní pé àwọn kan wà lákàtà wọn wọ́n sì bẹ̀rẹ̀ dèjà láì fún wọn. so wọ́n fún wọn lẹ́kàn tó mọ̀ padà àgbòrò wa kó yàn sí. nígbà wo lèyàn ní sí lọ́dọ̀ wọn ní gùd ìgbà wo lèyàn ní sí lọ́dọ̀ wọn. pé àwọn tó mú yẹn wọn ní fẹ́ kí láì fún wọn dèjà àwọn yẹn náà lò wọn à shield ni human shield ló pé. wọ́n fi shield ni human shield nílé ìyìnbọn ẹ̀ nílé ìṣe kankan. sports máa gbọ́ mi stop their source of income number one stop their source of oúnjẹ tó ń dọ́dọ̀ wọn àwọn olóńgbò oúnjẹ lọ àwọn olóńsponsor wọn ẹ ti mú wọn nìyẹn ẹ kọ́ mú àwọn bàbá àṣàlẹ̀ wọn ẹ gbé wọn lẹ̀ no matter how mighty you are wọn lè mention orúkọ wọn àwọn náà àwọn ìjọba làwọn náà. that is it their government. get I don't understand. ìjọba làwọn tó ń sponsor wọn àwọn tó wà níjọba tán lágbára ní tàbá dẹ̀ mú wọn ó lè bà pátì jẹ́. àṣìbẹ́ kí pátì ó bàjẹ́. àṣìbẹ́ kí pátì bàjẹ́. honourable speaker tẹ́ ń sọ yìí. tàbá mọ́ máa gbolé wa ló sọ gbolé wa lórúkọ. kò fẹ́ yé mi mọ́ o. yóò máa gbolé wa lórúkọ. no kò sígbà tí ìdájọ́ ojú ẹsẹ̀ onímọ̀ sí látọ̀dọ̀ àwọn. Can I tell you from where this started from? Okay. It is still from this APC government when Buhari was about to come in. Yes, Galadima sọ ṣe. Have you ever forgotten what happened in southern Kaduna? Ṣé ti gbàgbé tó ní southern Kaduna? Kí lè sọ yín náà? Ẹ ti gbọ́ àwọn statements táwọn kan make ni. Ṣé òun ló wá. Àmọ́ ìta ṣáà kì í. Anyway, kò sí ọ̀nà mr ṣé òun ló ṣì wà sún wa débi tá a wà ní. Òun ló sún síwájú ni it keeps on going more and more. When you have empowered people tí wọ́n ti empower àwọn èèyàn tẹ̀tí ró wọn lágbára láti mọ iṣẹ́ ibi wọ́n wà dàgbà nínú ibi wọ́n wà doníbi wọ́n di aṣebi wọ́n di oníbi torí pé tí wọ́n lágbára láti ṣebi wọ́n wà húyẹ́ they became monsters kò yé ọ ni wọ́n pretend yẹn ní òye o. honourable speaker ẹnìkan sọ fi kọfí fẹmi wọn bá yín wọn ní ẹjá fi gómìnà wà ń pèlè Ọ̀yọ́ lẹ́nà o bá mi dá padà sísàlẹ̀ jẹ́ nǹkan dáadáa abeg leave our governor alone those people calling you in Ibadan may be sponsored by politicians let Oga secure Wadata house first. Even the man Arakpaja, whose area is one of the areas mentioned, has put on Abeti Aja to Abuja. I don't understand.